kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọba, mo kí ìjòyè, mo kí ẹ̀yin governors wa káàkiri ilẹ̀ Yorùbá, mo kí ẹ̀yin senator. Orúkọ mi ni Sunday Adéyẹmọ tí gbogbo ẹ̀ mọ̀ sí Sunday Igboho. Lẹ́yìn náà mo kí gbogbo àwa ìdílé tí àwọn èèyàn wa wà ní ibi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀. Ọlọ́run bá tó láyé tó lọ́run kò ní jẹ́ kí àrírò ẹ̀ mọ́. Ọlọ́run ó sì jẹ́ kí kó tú gbogbo ẹbí àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí ní Catholic Church ní Ọ̀wọ̀. Ọlọ́run bá mi tù yín nínú. Ọlọ́run ó dólẹ̀ mi gbogbo wa. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ohun tí mo ń sọ òun ló ṣẹlẹ̀ yìí, tí mo ń pariwo, tí mo wá di èèyàn burúkú lójú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin gómìnà, ẹ̀yin sẹ́nítọ̀. Ohun tí mo rí ẹ̀yin ò rí. Mi ò bá gọ́fúnà kankan jà, mi ò dẹ̀ bá sẹ́nítọ̀ kankan jà, mi ò bọ́ nẹ́rẹ́bù kankan jà. Ṣùgbọ́n ohun tí mo rí ẹ̀yin ò rí nípa ìgbésẹ̀ táwọn Fúlàní yìí ń gbé. Ẹ wo bí wọ́n ṣe ń pa wá ní gbogbo ìgbà. Àwọn kan sọ Ìgbòho ló ń dàlúrú, ó fẹ́ dàlúrú ni, ó fẹ́ dá wa lálẹ́ ní. Ṣé ẹ ti wá rí nsìn? Kí ni wàhálà tí mo fẹ́ dálẹ̀? Gbogbo nǹkan tọ́lọ́run fún yẹn lọ́lọ́run fún mi náà. Ṣùgbọ́n ohun tí mi ń sọ ni pé tá a bá ń sọ pé kò kàn mí tó bá kan ni tí ó súnmọ́ wa ń kọ́. Òun ni mo ṣe ń pariwo yẹn wípé kẹ́ ẹ jẹ́ ká tètè fọwọ́sowọ́ papọ̀ pẹ̀lú gbogbo àwọn tó jẹ́ ọmọdé, tó jẹ́ àwọn ọmọ tó láyà kíkanjú nílẹ̀ Yorùbá. Ká jọ fọwọ́sowọ́pọ̀ ká gbára wa lọ́wọ́ àwọn Fúlàní yìí. Wọ́n ti sọ̀ráǹdì gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Ẹ wo àtọ́dún tó lọ mo ti ń ké ohun tí mo rí ẹ̀ rí. Ó sì bà náà ni kò tí ì bàjẹ́. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọba, ìjòyè, ẹ̀yin alágbára, ẹ̀yin gómìnà, mi ò bẹ́ni kankan jà o. Ọlọ́run dẹ̀ rínú mi. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi, mi ò fi bínú, kò dẹ̀ dùn mí. Mo gbà pé bọ́lọ́run ṣe kádàrá nìyẹn. Ṣùgbọ́n kò tí ì bàjẹ́ jù. Ẹ tètè dìde, kẹ́ pè wá, kẹ́ so gbogbo wa pọ̀, ká tètè gbára wa sílẹ̀ lọ́wọ́ àwọn pípù yìí kó tó di pé yóò late. So ẹ dákun, ìmọ̀ràn mi ò, ọ̀rọ̀ mi ò pọ̀. Mo kàn fẹ́ kí gbogbo àwa Yorùbá ká ṣera wa lọ́kan kó tó di pé yóò late mọ́ wa lọ́wọ́. So mo rọ̀ ẹ̀yin bàbá mi, mo rọ̀ ẹ̀yin màmá mi, mo rọ̀ ọba, mo rọ̀ ìjòyè, mo rọ̀ gọ́fìnà, mo rọ̀ sẹ́nítọ̀. Ẹ jẹ́ ká tètè ká para wa pọ̀, ká gbalẹ̀ wa lọ́wọ́ àwọn pípù yìí. Ìwà wa ò papọ̀, àṣà wa ò papọ̀, ìṣesí wa ò papọ̀, àjọra wa rárá. Mo rọ̀ yín, ẹ dákun, tí n bá ṣe ẹ̀ṣẹ̀ kan sẹ́nìkan tó bá ń dùn, mo fẹ́ kẹ́ ẹ dáríjì mi. Bí mo ṣe ń hùwà, ọmọdé dẹ̀ ni mí. Ẹ dákun. So Ọlọ́run, ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́ yẹn, Ọlọ́run bá tó láyé tó lọ́run kò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí ìdílé nìkọ̀ọ̀kan wa. Ẹ jọ̀ọ́, orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Sunday Adéyẹmọ tí gbogbo ẹ̀ mọ̀ sí Sunday Igboho. Ẹ ṣé, mo dúpẹ́.